kíkú máa pa ẹ́ Àjíkẹ́ Àjíkẹ́, kàrùn máa ṣe ẹ́ Àjíkẹ́ Àjíkẹ́, kíkú máa pa ẹ́ kó lólẹ̀ yí pẹ́, kàrùn máa ṣe ẹ́ Àjíkẹ́ Àjíkẹ́. Mo ti mójú ròkun mo mójú rọ́ṣà, n ò mọ̀mọ́ rẹ níbí rẹ nílé ayé o Alájíkẹ́ o. Ọ̀pẹ́yẹmí dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde, àìsàn oníkan ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú, wàá dàgbà wà dógbó nílé ayé, ikú òjijì ó wà nípa ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe, àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́run ọba Alájíkẹ́ o. Mo pé bó ṣe ń lé lọ́dún kan lónìí, kiri àjọ rẹ kó mọ́ lékún ni, ìwọ tó ṣọdún èyí ló ṣe tẹ̀mí sí lọ́lọ́run ọba Ọpẹ́yẹmí Àjíkẹ́ o. Ọmọ àrídùnnú ló jẹ́ o, ní dàrí ìbànújẹ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba ṣẹ̀dá tó dá ọ. Mo pọ̀rọ̀ bí ẹ̀kún, ọ̀rọ̀ bí ó ṣe, ọ̀rọ̀ bí ìbànújẹ́, Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé. Ǹlẹ́ arẹwà lóbìnrin, eyín mẹ́nugún, àdúmàdán, èjì wù mí, àpọ́nbẹ́pò rẹ tọrọ yẹ mí, àmọ́ bí òyìnbó, adáramọ́ fìtì para ṣe, àwòtún obìnrin, ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkú ní làákàyè. Àjíkẹ́ adé o, àrídùnnú Akanni Akewi Agbaye, mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni, ìwọ onírèlẹ̀ ọmọ ọ̀gá ni, àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́, igba ọdún kan láyé ìṣẹ́jú kan ni, láṣẹ Elédùmarè ọba, ìwọ ò wá ní bùrìbùrì kó bá wọn jíjọ ẹ̀ sí nílé ayé tó wá, àjòlówà wá kéré oko délé, láṣẹ Elédùmarè ọba, wàá fọwọ́ pawú, wàá fèrègì jòbì, wàá gbó bí olúgbógbó tí ń gbó, wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé, ìwọ ò mà ní lóhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ, èèlà ìhàláwòrán bí ọba mi ò kú ní jẹ́ òkánjú kú, láṣẹ Elédùmarè ọba. Iná wá délé àwọn bàbá rẹ̀, ọmọ wù mí járelé o. Àjíkẹ́ dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni, mẹ́bí wọ́n lọ́mọ lọ́rin Afonja ẹnu dùn juyọ̀ tí ń jẹ́ mọ́rìnlé wá, abilédè súnìyàn àtàrà lè ọ̀yún, mẹ́bí wọ́n lọ́mọ rílé onípẹ̀tẹ̀ tí máa sọ ọ̀wọ́ mi àìdè òpó láyà ju aṣọ lè dìde àwọ̀. Mo lẹ́ni Afonja bá kú kan nílọrin òkú kéré yára, ṣàwó lọ́tún àmọ́yọ̀ ló sì ó, ọmọ akéwú gbẹ̀rú ni ọmọ ṣàdúrà gbọ́rẹ́, mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ lálẹ́dẹ̀ ọ̀yún, mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ lálẹ́dẹ̀ ọ̀yún, òpó gbọ̀ràn bàbá yín ní àkọ́jú rẹ̀ síná, iná tí ó gbọ̀ràn bàbá yín ní àkọ́jú rẹ̀ sómi, omi tí ó gbọ̀ràn bàbá yín ní káfípọ̀ títólè, àhọ́ títólè wá ń kọ́ o. Ṣé bóun náà gbé fọ́mọ tó burú nílé Afonja, ọmọ wo ló burú nílé Afonja, wọn kò jọ ọmọ ilé wá sóògùn ni, ogun l'Afonja lọ tí ó wálé mọ́, ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró, náà fi ń pè Ìlọrin Afonja ní ẹnu dójú yọ, bàbá yìí ló kúkú fowó ra adìyẹ yé gbà, adìyẹ pàgbà, ọmọ ilé wá sọ pé adìyẹ ò pọmọ rí, wọ́n gbádìyẹ táwọn fowó ra wó, àwòyẹyìn méjì ó pa ọ̀kan, wọ́n gbáwó tá wọ́n fowó rọ̀bọ̀, ọ̀bọ ńlọ́ṣọ́ wọ́n gbọ́bọ̀ ta wọ́n fowó rajá, ajá ń jẹ mí wọ́n gbájá tá wọ́n fowó rọ̀yún, bàbá yìí ní pé kọ́yìn ogun yan, ọyún sọ pé òun mọ̀ yangún, bàbá yìí ní pé kọ́yìn òrùka, ọyún sọ pé òun mọ̀ káró, ọ̀rọ̀ ní bàbá yìí sọ sọ́yún tó fi dòdò tí ń sàn lọ́jọ́ sí, náà fi ń para Ìlọrin, èrò Ìlọrin, ọmọdé Ìlọrin, àgbà Ìlọrin, bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bù mú, bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bù wẹ́, torí ẹrú bàbá yín lódòdó
yé Àjíkẹ́ Adé ẹrú bàbá yín lódòdó tí ń sọ lọ́jọ́ ọjọ́ sí mo lóò ti sọdún èjìnà kórè dákun kò jẹ́ òṣèmí sí ǹjẹ́ tán bá ní ìta ní nkọrin wíkí ọlá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́lá ìtara ìfẹ́ Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.